ọ̀rẹ́ mẹ́ta kan kòríkòsùn ni àwọn ọ̀rẹ́ yìí, ajá, orí òbomú àti olùgbé àdá. Oúnjẹ kan náà ni wọ́n jọ ń jẹ. Tá a bá ń wá olè, jàgùdà, alọ́kólóhunkígbe, ajá, orí òbomú àti olùgbé àdá gan ni ń jẹ́ bẹ́ẹ̀. Bó ṣe di ní ọjọ́ kan, babaláwo ó dífá fún wọn, ó ní wípé ọjọ́ kan ń bọ̀ tó jẹ́ wípé ìkànnù yín yóò padà gbàbọ̀dè. Wọ́n ní ṣé babaláwo mọ ìgbà tí àwọn ti ń bá ọ̀rẹ́ àwọn bọ̀ ni pé kò ṣeé ṣe rárá. Ó di ní ọjọ́ kan, wọ́n lọ sí oko olóko. Wọ́n lọ bẹ̀ láti lọ jí iṣu, àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí wá tojú sú àwọn olóko. Wọ́n wá ṣèpàdé, wọ́n ní pé eléyìí ó gbọ́dọ̀ dópin o. Èwo gan ni ká ṣiṣẹ́ kó jẹ́ wípé àádóko àní rí kókó iṣẹ́ tá a ṣe. Kóńkálukú lọ wá ọfà àti àdá àti idà tó mú. Kóńkálukú bẹ̀rẹ̀ sí ní ṣọ́ oko rẹ̀ láti ìsìn lọ. Ṣé bí wọ́n bá tún lọ, wọ́n fẹ́ lọ ṣiṣẹ́ aláàbí wọn. Ajá àtọ̀rẹ́ rẹ̀ wọ́n ti yanjú bí wọ́n ṣe ṣe iṣẹ́ aláàbí wọn yìí. Ǹjẹ́ kí orí òbomú kó fò ni olóko ta ọfà mọ́. Bó ṣe ta ọfà mọ́ yìí kò mú jẹ rárá. Kí ni àwọn yòókù rí pé orí òbomú ti kú sí? Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sá. Ajá ń sá kìjà kìjà kìjà. Olóko ń lé